bi awon soja ni njo soja ba ti bi soja o ti gba iku mo njo wole ba ti di wole o ti gba iya ilu iya orilede iya ijo iya gbole o ti gba mo wole akoko ta koko ri ninu bibeli o ni wole abraham erin ti abraham la koja abraham do loro ro se yi danu korin abraham do loro abraham te ni iya je ebi pa debi wipe o sagbe onje lo sile abimeleki abimeleki gba iyawo e sugbon o olorun ni mo ja fun woli eri gbe olorun ni laji so fun pe ma se fi owo ko obirin na nitori woli mi ni ma se gba iyawo arakunrin na woli mi ni o lo fi je pe o ba oba wi nitori won ko ti je ki eni ki o se won ni iwo si ni oruko Jesu Olugbala Olorun ko ni fi wa sile boya ka Ezekiel kin lo sele Ezekiel iwo omo eniyan mu awo kan ki o ti fi si iwaju re ki o si se aworan ilu Jerusalem sinu re ki mo mo won ni ko si aworan so woli o ma aworan ya iran ni jere ko si se ti woli oni mo tori wi pe emi ni o ko yes ki o si doti yes ki o si mo ile iso ti yes ki o si mo oditi yes ki o si gbe ogun si ki o si to oluyika mu awo irin kan ki o si gbe duro bi odi irin laarin re ati ilu na ki o si koju si a o si doti iwo o si doti emi o je ami si eyi yo je ami si ile israeli fi a o si re dubule ya o si ko fi dubule ni odun melo ki o si fi ese ile israeli sori re yes gege bi iye ojo ni iwo dubule sori re yes ni iwo ru ese won yes nitori mo fi odun kina ni o fe iwo ru ese won ese tani ile israeli ese ti o da ajo pe bi jo se woli ni oji e ki se no woli so si yin ti kan woli won tun yanra won lodi won amo judi tirin tirin woli won bora woli mbora woli mbora woli ti o mo gba ti o jeun woli ti o mo gba ti o sun woli ti o mo gba ti o wole woli ti o mo gba ti o jade woli ti o mo bi ti o gbe yes nitori mo fi odun ese won le olori mo fi odun ese won le olori mo mo odun ese ile israeli ta le fi le lori Ezekiel woli o mi pe bi wahala ba fese le lori lede woli ni oji e yes gege bi iye ojo na yes ewa din ni irinwo ojo ewa din ni irinwo ojo bẹẹni iwọ ru ẹsẹ ilé israeli bẹẹni iwọ ru ẹsẹ ilé israeli nígbà tí ìwọ bá sì parí wọn tún fi ẹgbẹ rẹ ọtún dùbúlẹ kí ló ṣe over 200 days ni ó fi ẹgbẹ kan sùn kò lè sùn bó ti wù wòlíì ò lè jẹ bó ti wù àwa wí tán eléyìí péré ẹ ní wòlíì òun náà ni ó máa jẹ lọ́sàn-án gan yọ́ọ́ ma jẹun kiri yọ́ọ́ ma wòlíì ń jẹ chingom wòlíì wo ni ẹyin ẹrú àwọn asẹ́wọ́ wọ̀nyí ni wòlíì ẹ̀ẹ́dẹ̀ ń ba ìmẹ̀jì ọlọ́run jẹ wòlíì wòlíì tí ó lọ sọtán tó lu ọsọ pé asọtọ lọyìn ọgbọrọ wọ asọ tó ti pánlé ó lè ní kó lọ wọ bẹẹ fún ọjọ mẹta wòlíì ṣùgbọ́n gbogbo ọjọ ẹyin wòlíì lónìí wọn gbó mọ. Wọ́n à mọ bọ́ ọlọ́run tí ń rìn mọ́ wọ́n à mọ rin ọlọ́run iṣẹ́ oge ní àpèsè wòlíì gbọ́bọ́ ọlọ́run sẹ̀sẹ̀ ń sọ pé lórí ilé israeli yóò fi ìhà ọ̀tún sùn fún àìmọye ọjọ́ yóò fi ìhà òsì sùn fún àìmọye ọjọ́ ẹrù ńlá ni wòlíì o ìfìn gbogbo ẹ̀yìn tẹ́ ń gbàdúrà pé kọ́ ló sọ yín di wòlíì mo sunkún fún yín òye ni òye yín bóyá bá yé yín ẹ rò pé mọ́ dùn bẹ́ẹ̀ ni wòlíì ń pretend ni wòlíì ò gbádùn wòlíì ń pretend ni màá sùn níjọ́ mi báyìí olúwa ni kí n dìde òjò ń rọ̀ níjọ́ kan olúwa ni dìde mo wá wo pé mo bá kúnlẹ̀ ní etí bẹ́ẹ̀dì mi olúwa ni rárá kí n jáde nítorí wípé àwọn àgùntàn kan wà lórí ìdè tí a gbọ́dọ̀ mú ní ara dá mo bá jáde síta ìgbà tí mo jáde síta lóru lolúwa bá ní kí n mórí lé ibì kan èmi tí mo wà nù aginjù tẹ́lẹ̀ tó tún wá ní mo rí lé inú aginjù lóru mi ì sí wọ́ bàtà mo máa lọ mo rìn rìnrìn ó sún mi àdìmàdé mo rìn kọjá bí òjò ti ń rọ̀ ibi tí màá wá dé òjò rọ̀ níbẹ̀ mo wá rí wọn dojú ọlọ́délẹ̀ wọn kó àbẹ́là dúdú wọn tán sẹ́yìn olúwa nítorí tó ní kí n fi jáde ni ojú ẹnìkan ni ayé fẹ́ dojú ẹ̀ dé kí n ru ọlọ yẹn kí n lọ fọ́ ọlọ́sọ̀rọ̀ fọ́.
mo fo gba mo fo tan loluwa ni mo sese sise niyan gba tin ton fi rin pada emi ti mo ti to ti le jade ninu ile latago meji oru gba tin rin pada n lo bi ago marun daji ah woli eni mo tori e fo lo ko mo gba to pada fi han mi o ni to be lati so fun pe eni yen lo ko wa so fun daddy mosiki e bere mi o si yan mi lodi o ti binu ko n so si o si gboro so nti mo se fun mo si tori ejiya to wo eni oku ti woli ba ji dide oku yan pada yan woli lori kan ni ko gboro lojo fun woli o si gboro pe ni tori pe o yan lodi o lo yan lodi rara o ki se ru awon woli dedere loni ti won se se segun fun yan won wa lo ma fi kan kan re pamo pe nto to ba se mi kan kan ni ma baba lawo ni won won ji alaye won ji alorun mo mu ola rara tan o se gbe raja ti mi tani o tani o eh mo ti an pe ni woli eh mo ti an pe ni woli mo so fun le kan pe won ki fi ojo ori yan yan ni woli rara o ninu we Jeremiah ori ikini ese karun ngba ti yo so fun Jeremiah oni lati nu oyun ni mo ti yan o mo si ti fi o se woli fun awon orilede ki se fun lu re ki se fun kini mo fi o se woli fun awon orilede yes mo yes ki wa ki o si to ti inu jade wa yes. Le emi ti so di mimo yes emi ti ya o soto lati je woli fun awon orilede don be ra emi ti ya o soto lati je woli fun awon orilede ki se fun orilede awon orilede ti e tun daran woli fun awon orilede o mi pe ti ti e kojo orilede kan ki se Israel nikan o mi pe yo je woli Israel yo je woli Juda yo je woli Syria ati orilede mi ngba na lati je woli fun awon orilede so sugbon won ti won fi ta ororo le omo de kekere lori ni wi pe a mo wo pe ko mo ba subu bet mo so fin pe bi woli ti ri na lo ba e ri pe oba na won ti so aso tele re pe oba leleyi o oba leleyi o oba leleyi sugbon won wa mo toju re e wo pe e ri pe ni le Israel won fi omo odun mejo joba Josiah so mo ti ri fun woli be na lori so eyin omo mi e mo ja mo oluwa yo wa pelu yin e ka re se mo le mo lo bi ti mo lo eh josa mo ni bere sa e jo awon woli yen e ti so le ogbon odun tabi bo se gbodo je kan to je woli sugbon obirin to ba je woli bawo ni ibasepo won ati oko re bawo ni o se ruru yen wo lo ye ko je to rara o o ni yawo o iyawo lati ti mo pe woli lo nfe bi oko na ba di oko di yawo ba si je woli toko ise woli na won ti mo laarin ara won o tori wi pe e mo binu emi tin be lara woli die lo fi ya so fe mi were o woli le mura ti fe se nkan ko lu oni o duro se woli to fe sumo aya re to ti mura tan to lu ani lara o o gboro fowo kan nje bi yawo ba mo ko e ni woli tele nje oni yari pe abo lori buruku ni oni yawo dana tan fun woli ngba mi olorun so ma fi owo oba mi lo irinajo fun ojo meje bi woli ti ri niyan o bi woli ti ninu ede ara won ni oyera won sugbon o ewo ni fun woli to ba gbe obirin sile ti o sanwo ori e woli to n ba obirin ti o sanwo ori re lopo gbogbo omo ti an bi omo agbere ni ane gbogbo ti an mu je yan wo je ya e bo ma n gbo mi to ba je woli to ba je pobirin ti n be nile re o sanwo ori e tete agbere obirin lo fe o si gbadajo oluwa yo pelu yin e pe fun baba mi mo sa kesi kini kan ni jo mo ri pe an baba ti won je woli won sa an so saba ri ise na se gan sugbon nigba to di sisin mo ri pe ise tan baba opo ti won se nigba na opolopo church nu ti di aworo nisin to je pe ipo omogun o saba to je woli nisin se gan ko ka ise won mo tabi opolopo omo mi gan yin ti a pada ti an pada gbo nipa sosin inu yin odun mo kini ti o fa tori a ti re awon to se nbe ti won laagun saju won fi ogbon eniyan bo ni omo ijogun se re awon kan wa ti olorun fun ni ori ofe to je pe owo lala won o gbe omo o gbe woli dide lara won amo won opo amo pe omo mi tin ba ti ku iwo lo jogun se rara o woli akoko
ninu bibeli abraham olorun fun lori ofe isaki jogun e ṣugbọn woli mose ọmọ mose mose bima o o si ni yawo kodọ ni yawo meji ọmọ mose kan kan jogun e o abẹ gbọpọ elija ngba ti olorun pe ọmọ re lo fi sele lọwọ rara o iru ore ofe ti woli eyi ni woli eyi le ma ni ṣugbọn ọpọlọpọ ọmọ wo pe ah pẹlu lala ti mose ọmọ mi lo ya ko jogun mi rara o woli to ba fi ọmọ e jogun sọọsi e abamo ni afi to ba je pe lati owo oluwa wa iru ti abraham lati owo oluwa wa ni so elo kadada tori wi pe olorun ba fun woli lo I mean eni yen ni ori ofe pe ise an e je kin so fun mo je woli mo da so sile e ke sa awon woli ti mo da so sile awon na ni ma pada n tu so si yen tori wi pe emi tin be lara woli le woli ma binu gan ti woli ba binu isaju kan won ri di minisi tori wi pe asembe lenu woli ti woli ba binu si yan nisin o le ma soro gan nkan ni yo ma daru ni so woli mi ani wo so si e mo pe eni to lo fa ko gba se lowo woli to wa nu so si yen ko le wu wa daada loju woli ko le wu wa daada tori yo fe pe teru to wu wa daada loju jesu ni gbogbo ni jesu ba se opolopo re mi pe teru n ta ko ṣugbọn jesu pipia jesu ni suru fun ni opolopo woli nsin ko le ni suru fun eni ti o gba se lo re tori wi pe olorun o mo fun eni ti o gba se lo re dan wo ai wa ni suru woli o ti le lo on lo fa ati pe mo koko bi makunrin oni ejogun ai ki se se woli kisi se oro ojo olorun pele omo mi se le se bere mi keji sir okay yes sir oh mo sa ki esi kirika ni to to woli po ni solution ah ti awa ba ni eko ṣugbọn mo wo ye kinika pe bi ati wo pe to ojo agba opada kan olukaluku opo elomi ti ele mo ni ojo ori ti o fi lo se yo si woli o si pada wa ni ikeyin sir ah woli o ira woli o leku ira woli ki si run gbọ atole dole ni tori kini olorun ise re lo ponleju o pon ise re le ah ko fi ise re jafara ko se fi ise re sere bo ni kan ma tin ku yo pelu mi dide ṣugbọn ilu ti olorun ba ti pe eyan ngba ti to tin pe to pe woli ni ile israeli ngba ti woli kan lo o ti fe lomi dole gba ti nlo o ti fe lomi dole igba ti elisa nlo ami elija nlo o fi elisa sile be ni lati iran de iran ni iran woli o le ku ise woli o si le ku ṣugbọn se ri opolopo baba lawo lo di woli loni to je pe won o je ki won mo iya to woli ori eko ori eye ti n gun yen o na ane ngba to se pe opolopo ngba o ko sosi jo ori eko ori eye n lo fi mu awon eyan mole n jo ba wa ku awon to mo mole won tu abi won ni tu won to fa ti opolopo ijo fi n tunu ṣugbọn ijo tọlọrun ko jo wo bi gbogbo yin ba gbe ijo kale rara o bo ba se agutan meji leni e mojuto e ma ni ah iru agutan mo fe ka agutan temi o dabi ti pakeye no oluwa jehova yo pelu yin yes baba nje o ye ki woli ma se sara ma ise woli bi ah mo so fin pa okan ni woli ṣugbọn woli to po ninu sosi loni a mu ninu emi woli kan la pin fun Toluwa ba pe mi ni okay oda mo dupe pe woli le mi na abi ben oda ogoni fọlọrun bo ngba to lọrun pe mi to ni ki ma sise kankan ju ise un lo o ma ma fi se pa mo de mi ni eyi ti mo se nisin African Jerusalem to gbe mi wa emi ma yawo ren emi ma ko emi ma supervise emi ma wowo lo njo tọlọrun ba mi si awon agutan mi oni won mu owo wa ti se yen ba nwole koni bi omo jo emi ni obi kin le supervise
kin le mojuto oni sugbon e we le teni oluapo oni ko ma sise e de ri igbese re pe o lakitiyan woli isun loru orun osan woli e mo pe o la pe ni oluso ile israeli oluso ni to ba sun ti koko ba gbe akun guntaje o daran so oni sugbon se ri awon woli ti olorun pe nitori ogun idile won pe tori kogun amo ba bori e tori pota o mo ba bori e fun lopa irin ko gba se lowo won ko ni gba se amo woli kan yen woli kan akanda woli yen ah ko si sami tori wi pe ohun to gbele lowo gan ju se kan lo so that is it oluwa yo pelu yin last question jare nje woli ni ojo kan pataki to ye ko ma fi gba we ah ogo ni fọlọrun loke orun gbogbo ojo ni awe woli sugbon ah o kare mo like ibere re gbogbo ojo ni awe woli sugbon ojo pataki ojo kan se pataki ninu adura amo gbogbo ojo ni tori ti jesus wi ni e ma gbadura lai simi ati lai sare amo ojo thursday abami ojo ni idi to fi je abami ojo ni pe e ri pe ojo yen na ni omo jesus da ba calculate ojo yen ni olorun fi emi si inu eniyan ojo yen ni yoruba npe ni ojo bo ojo to yato ni o si yato even laarin awon angeli so a mo tin toro fun emi mimo ni an e gbogbo woli e ma ma toro fun agbara o a me ma toro fun emi mimo tori wi pe emi mimo ki expire oluwa yo pelu yin jesus oluwa wa